bá mọ Oòduà o. Ẹ dìde ẹ̀yin ará, wá jẹ́ pé Nàìjíríà ká fìfẹ́ sílẹ̀ wá pẹ̀lú okun àti ìgbàgbọ́, kì í ṣe àwọn akọni wa kó má ṣe já sásán, ká fi tọkàntara sílẹ̀ tolómìnira wá kí a ṣọ̀kan. Mo ṣe ìlérí fún orílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olótìítọ́ àti ẹni tó ṣe é fọkàn tán, láti sìn ín pẹ̀lú gbogbo ipá mi, láti dáàbò bò ó pẹ̀lú ìṣọ̀kan àti fún ìgbésókè ọ̀wọ̀ àti ògo rẹ̀. Kí Olúwa ràn mí lọ́wọ́.